وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار اللهم أصلح لنا ديننا الذي هو عصمة أمرنا وأصلح لنا آخرتنا التي فيها معادنا اللهم اجعل خير أمور آخرة اللهم آمنا في أوطاننا وأصلح توافست أئمتنا وولاة أمورنا وأيد بالحق أئمتنا وولي أمرنا اللهم انصر دينك وكتابك وسنة نبيك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يأتي لا تكلم نفس إلا بإذنه فمنهم شقي وسعيد. الله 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 محمد رسول الله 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 محمد رسول الله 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 فقلت لا شك أنت الذي أسيت كل عين بأيت لا عين ثم أنت فليس للعين منك عين فيعلم لعين أين أنت وليس للوام فيك وام فيعلم لوام كيف أنت الله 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 محمد رسول الله الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات ولا تزد الظالمين إلا تبارا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Oba Ogagba oba ta ri eni tin se bi re ninu se Allah ike ati ge eleyi ti o ma lo gbere ko lo ba alaye lorun asaju eda nabi wa Muhammadu sallallahu alaihi wasallam. Olorun salekun ki o si Olorun sallallahu alaihi wasallam afi tasaju eda ni afi ki gbogbo awon alufa wa ti won ti lo toju ogbodo kan wa tayo ka da ko won Allah. A meta temi ma un fi siwaju na ni ko da ko akoko aba wa gba Usmanu Akanbi nile ola nase rahimullah. Olorun salekun ke won amin. Ta ba ti da ko abara nase gbogbo en to ba loju ona su fi lo rin yan yan nilu Ibadan ati fi sabe won nu ni Allah tori pele la nase la si baba wa ni madu mo ibe la si baba wa Sheikh Nur Hakim mo ibe la si baba sawi ama baba loki eleta ibe la si gbogbo won mo
Baba wa gba Adebolu ibe la si won mo Olorun sa dekun ke gbogbo won Amen O gba keji ta le mo da ko ni baba wa Shehu Sani Kharoshi Eh to pe 55 years ti baba na jade laye loni Olorun sa lekun ke won Amen Baba ti da ko abakara si gbogbo nile keuyanyen ni lu badan lati ko sabe won to ra ri le keu kan to gba waju won nile yo baba la wata ti nile badan ti ma ti wa da ko baba ketan ni gbogbo tin ja fa ni lu badan lati fi sabe won oni baba wa gba Ashaihu Ahmad Arufai baba loke are Olorun sa lekun ke won Amen Ojo anu Oluwa o Amen Ojo ike Oluwa Amen Ojo anu Oluwa Amen Ojo ike Oluwa Amen Ko mama dawo ni gbagbogan Olorun ba ni ke won Amen Nitori akoko afa wa gba sama atu sheikh a doctor Abdul Bari are mu ade tunji Olorun sa lekun ara fi ara won Amen afa mi ti mo ke gbogbo nta mo yi lodo won afa wa mo ni Rudini Al-Ghazi Olorun ba ndo ti won Amen wala saju eda lodo Olorun Amen nitori pe ko sasiko ka wonu oro na ni soki nta fe ba so loni Nile ise alubarika yi Peace Radio labe alaji wa Ashaikhu Norman o ma won agbalagba Olorun o ba do ta won na o Amen Ile ise yi je o tobi ju be ti lero lo Amen Ola saju e da lodo Olorun oba ko se baba wa agba loki are le kan laye gbogbo n to tara ti won na jade lomo e kan lo se won Olorun mo yu eyin na seyin ninu omo omo Amen Ola saju e da lodo Olorun Amen Ita fi bara wa soro loni أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والتي أحصنت فرجها فنفخنا فيها من روحنا وجعلناها وابنا آية للعالمين والتي أحصنت فرجها فنفخنا فيها من روحنا Maryam to je iya to bi anabi isa on la fe fi se case study loni on la fe gbe itan igbesi aye re kale bo ti lo ati eko to kunu e to se gbogbo eni to ba fe ya obi alubarika laye to si fe bi mo re ko gbe igbesi aye Maryam kale lati tele to ba lu aye re be on fun ara re yo raye lo gbogbo to ba si jade lara re yo domo ti o ni je ero lasan ninu omo lati asona ti farija asona ti farija Olorun soro Maryam ta fe soro re loni awon obirin po tali Qur'ani da ko won Allah sugbon tali Qur'ani o ba soro won ninu ko da ko elomi pe iyawo Nibi kan o ni daraba Allahu masalam imurata nuhi wa imurata luti Nibomi yo pelomi ni iyawo lagbaja Nibomi yo ni iya lagbaja Allah sugbe nikan soso lobirin to lo nda ko re ninu alqurani ti o da ko elomi leyin re oni Maryam yi Allah Olorun o da ko elomi sapana lobin ninu alqurani balqurani ti po to ni to ta yo Maryam Maryam t'Olorun wa da ko inu alqurani yi Olorun sa pele Maryam na to lagbara pupo
akoko ni wi pe alqurani o fi maryama saye to lagbara ninu apanle to ga elekeji ni pe ta ba wo qurani lo lotun lo si olorun da ko maryama nigba 70 times ta won yo ba npe nigba 70 tolorun si da ko bin kankan ninu alqurani leyin maryama yi olorun da ko maryama nigba 70 times olorun didi tun wa fun maryama yi ni sura kan loto ninu alqurani to pe ni sura tu maryam aya ko bere pe kini maryama se to be fọlọrun to fi deru to to ba ni to wa bi omo tolorun wa se atohun atomo re to se won ni aya ta lil alamin awon sura makka meta olorun da ko maryama nbe ninu eni suratu maryamu ta nso yi inu eni suratu li anbiyai inu eni suratu li mu'minin awon sura meta eta yi olorun da ko maryamu nbe nibo mi o da ko maryamu sapana nibo mi o da ko re ma omo re to ba ti da ko anabi isa yo mo pe buna maryamu awon aya madina merin suratu ali imran suratu nisa'i suratu limaida ati suratu taharim olorun da ko maryama na ninu mererin o se wa fun ni sura kan loto gbogbo bi to ti wa da ko re yi apapo re wa nje 70 times tolorun fi da ko maryama olorun a fe fi igbesi aye maryama yi o fe fi ko wa leko ki lo se to fi deni to da yi qurani wa da ko maryama tayo new testament gan to do wa wonu new testament tan pe ni bibeli ti sin maje mu ti sin won da ko mary nibe nigba 19 igba 19 to tumo si pe qurani recognize ya maryama ta nsoro re yi o recognize e gan won ni ki tan pe ni maryama kini je maryama gan oruko yen won ni maryama yen won ni asilu re ajami yuni oruko to se pe oruko iran oto loruko to je oruko keu arabiyu te mo pe oruko keu lelei to si ni tumo keu sugbon oruko to se pe oruko ke so oruko nu keu ba na se nge adeyemi arise kola be lo na je won wa ni itumo re lodo awon lo lodo awon eledeun oni olusin lo nlobirin wa ma'nahu fi lugatihim al abida al khadima lil rabbi olusin lo eni ti won fi se boyi pe asa fi osolo lorun won ni won pe be awa fe ko ra wa leko gbogbo n tin je obirin yeye ta ba kan menu ba oro maryama ta kan so lo gbogbo n ti maryama daun ki se olorun yesu lori ofe o olorun yesu lori ofe o alaji wa no menu to nwo yi ti won je oludasile peace radio yi alibarika won tana ti jeta lawon na nje o o ni se nkan kan siwaju olorun o mo reti pe yo se ba kan fun won olorun yesu be o awon kan ma gba lohun iyalede yan o awon obi kan be won ti gba lohun iyalede awon omo won de pe awon gangan won san tan awon omo won tun bere jije re awon na tun jejeje won tun japu fo omo won awon aba kan wa nbe to se pe afa credit la won ni o gbo won credit la won ni won nanana ti e won po ni isharu obinrin lohun na ohun lo fe zakari ya to gba maryama to ni awon na bi omo kan ti se yaya nigba ti maryama na bi isa in to wa sele si sakari ya awon imurana na experience e se n pe nkan ma imo diran lo bi jasi pe awon ara ajo to ba fe fe yan won ni lo wo nu dile eni dada kini se won be anatu yi o wa omo pe ti ori to je yawo imuran nigba to wa omo oju omo pon aya yen po gan be ko la nlo nigba to ju omo yen pon won lo wa ri eye kan ti n gbe onje fun eye mi ti n gbe onje fo mo re o wa wo pe ri olohun eye lo dai to si bimo nibi to n dagba de lojo ori to n o si ti bi to ba le phone lomo to n ba fi le bi won dedicate your omo yi to the service of the Baitul Maqdis ohun dedicate your omo yen si Baitul Maqdis ti o mo wa nibe ti o mo sin olohun nibe ka be bayi ni anatu se toro olohun wa gbadu anatu yen e wa wo elomi ngba to wa nu oyun awon obi yo tun mo se pe fun pe a ku mo yun olori ibu to ni
ara won eko ta fe ko ko niyan o ta lo binre inu oyun yen ni ya mariama ti mo so pe itin benu ohun yi to lo n ba le se ah ohun fi so olohun oni ini nazaritu ma fi batini muharara o patapo bali mi ni naka ta samiun alim e ma toro be olohun sa pada ni ko loyun ni o si bi omo ni igba to wa bi mariama inu ri o wa dun to tori pe wo pe omo to lohun fe fi sin lohun so bi o wa ma wa omo wa ninu temple ti o mo wa nbe ni ah ngba to bi tan lo bi fala ma wado atia arwa ni fala ma wado atia ngba to so to bi mariama yen kale tan ah o loda o nti bi kale o ngba o wa ni wa ini sametu a mariama wa inni urizu abika wa zuriyataha minashaitanirrajim oni mo ti gba nti mo bi obi o dabi opin olorun ni dake wallahu alam bima wado ati awala mo nto bi wo lohun olobi o ani wa inni sametu a mariama mo so ma ini mariama wa inni urizu abika mo si fi mariama mo fi so iwo olorun wa zuriyata mina shaytanir adu ben ti o jale lara mariama so iwo olorun mo si fi won wa so ka gbare esu o mo ka won bayi ni won ti bi mariama awon to bi mariama awon ti won toru adua le mariama ni mariama yi wa nbere didagba die die olorun ma fe royin re fun oro yen po sugbon ekonu gbe se aye mariama yen gan la fe ka mu kini mariama se to fi deni esa to ba hun aya meji o wa wa nipa mariama nu alqurani akoko le ta fi wole ni ohun kan so eyo kan soso ninu isesi mariama aya keji to wa ni suratu tahrim ohun ku awon isesi mariama bi meta merin jo pe ah ase ti wona ba ti lo ku awon isesi hun yato si po ko re oni pare laye lobin gbogbo ti o jade lara re na won do mo laye wala ko ti ebe awon eni ti o fi da ko re ni pe ngba to se pe mariama ki isa nabi allah awon kan gba pe mariama isa nabi awon to gba pe ke isa nabi lo poju sugbon won ni ta won si fi gba pe ke isa nabi ni pe aya alquran to so wi pe wa ma arsalina min qablika illa rijalan nuhi ilayhi e ta sajuri nabi lan lo jise bi ko se pe yo je okunrin Allah won ni ro won ni rasul to ke se nabiyu wa ma risalina lo so pe mariam le ma je sula sugbon le je nabiya tori gbogbo n te fi le so pe anabi olon lo bi ni in lo sele si malaika jibril wa ba ti ese kan ti ese meji laaye ti won gbe laaye to wa ninu masalasi laaye to wa ninu mihrab ibi tan pe be ni private chamber kan titin belong aye adua kan alugba ni wan soro re be oni walati asolati farija atarabiri oni na ti se mariam omo imran asolati farija asolati farija kilo se olorun ni asolati farija oso abere mariam oso abere ko sora re di anfani gbogbo aye tori pe lon te soko ni binu ya ba ti ri driver mi amo wa omo pa ise ti mariama se in lo so jesu di nto da ise ti anatu na se oni ke oni fawo sababi ya ni fawo sababi pe o su abere yen na fakana fiya mi ru ina pe leyin osu mefa ni awon kan ti e ni leyin osu mejo ni opolopo awon afa lo da soro na kasiko o ma lo awon kan ni jo kan na lo sele bo se ri pe bi to nwa bayi inu ohun bere si ni wu o bere si ni ga tori pa so fun wa pe malaika jibrilu iwa ma ba gbogbo gba nwa ma ba ki se kan lo wa ba malaika jibrilu ti wa ba mariama ri tari bo ni so fun ni suratu ali imran pe wa isi ko la ti li malaika ya mariam inna la sitawaki wa to haraki wa sitofa ki ala nisa ila alami malaka bi ilu so fun mariama pe ire mariama inna allah sitofa ki aya yen ni confirm bolon se gbe mariama lori gbogbo obi
Olorun ni emi Olorun oba mo ti sa o lesa mo mo otan yan mo sa o lesa mo so de ni esa alani sa ele alami ori gbogbo bi agbala yeyeyen lasiko re to wa ni bayi lo se soro Mariama Olorun ni awa se Mariama ati omo re ti se Jesu tan pe lanabi Isa ase won ni ayata lele alami ase won lo won ami fun gbogbo agbala yeyeyen to ba fe mo asiko ta wa yi asiko anabi la wa yi sallallahu alaihi abasiko anabi ko yi to ba de sinagogu won la won se won ni awon in ta won build lo won sin awon fe build 120,000 sitters Allah won si lawon ti o joko re to ba de ri dimu won lawon ti o joko re albanka yen po to ba de se si esi ni ti be na o lo nka ero lotun ero losi o to stage kan olorun fun ara re nbi isa lere pe isa a anta kulita lin nasi ittakhizuni wa ummi ila ayni min dunillahi se wo lo so fawo eyan ni pe ko mo pe ololohun iwa ti ya re abo ti wa je bayi anabi isa ni in kuntu qulitu faqad alimtahu to ba se pe mi mo so be iwo lo nkuku mo emi ki mo so emi ki mo so koko yo na alibarka ni yen nitori pe ya to bi bo ba ti je pe ololohun la ni yan po fe ran isa waye tele kireti o mu gbodu elomi tori pa alibarka yen o po o wa so esa ninu obi o fi ti sodo re awon to wa se to fi leto si ko bi omo to lagbara in la so fun won yen to ba ti tele ni ajo yen eri loni emi a mo so awon eyan mo ni ati e dupe pe awon iya ajo n lo bi wa awon iya ajo n lo bi wa awon iya to se wi pe won duro ta bayi awon eyan o mo do ta won mo wo pe se oba nle abo oba nle awon iya ba won ko won ni ba soro ki won gbo won loju opolopo bi loni awon tin bi mo loni yahu omo yahu won bi gbogbo awon to lanu barika lana to po yen to po yen awon iya won isa won iya ran dan dan gbogbo awon ba loki are tan wi lo bere piru awon wo lo bi won albaraka ti o ba ja mi ti o kari aye latara obin ni o ti wu e se ta pon omi kan ni wi won si lo mi ta pon ni sauti won ni omi ni ko se fi we ko se mu ko se fi fobo koda ko se fi se nje Allah won si gele mi ni be oni won lo mi eyun ele mu ele fi jeun ele fi fobo ele fi foso ko si nte ele fi se omi kan na lo jade laye mejeji ile ti mejeji ti jade lo kori ibu ba ti un ni be lo bi ti ri obirin la gbe nkan sila iti o wu jade latara obirin bi le re ba se ri ni awon ti so le di le re in la so yi ini Mariam se ti nkan re fi wu lara re o jalina wa kuna ya ta le le alami o la se Mariam ya to mo re ti se Isa aya ta le le alami se won la mi kan to lagbara fun gbogbo agbala aye Allah aya ye kan so pon be lenti e nipa anti Mariam se pelu pe o so oju ara re ko lo lo kulo e to ni sura Ali Imran o wa to ka won nkan mi ti Mariam se lo to nti e amo to olopata ki re pupo a so na ti farija melo bi le gbe Quran fun loni pe iwo ti e fa le Quran bura ni ko to ko re ti fi o sile ọkùnrin mi ò gorí rẹ a ní òsì ọwà ṣùgbọ́n mélòó yàkuyà ni wọ́n yà náà fi ń bíbí kúbi àwọn ìyá náà wọ́n gbà tán yányá onípàtọ́kọ̀ wọn responsible mo ní àbá rẹ náà manage ìyá rẹ ni kìí ṣe pé bàbá rẹ náà gbádùn tán yányá ṣùgbọ́n àwọn tàná wọ́n mọ ṣàjẹ́yà nítorí pé ẹni tó bá ṣe pé tó bá yẹ pé ó ń jẹ ọkọ nìkan lọ bá dúró pò ń fẹ jẹ láyé kò ní rílé ọmọ gbé àmọ́ tó bá ti wo pé ọkọ̀ ó wúlò kò wúlò wọ́n sá pé ìwọ ọ̀tọ̀lọ́n lára rẹ̀ ó padà rí táwọn ọmọ rí ọmọ yà kó yẹ pé àbá Akínbọ̀dé nìkan lásán lèyẹn bá bínú ayé lọ́mọ kí wọ́n sọ pé ìyá Akínbọ̀dé nu
ewa alubarika ewo yi ewe ye to wa nbe Allah Olorun ni Maria mo ye ta n so ro re fun in to se ta fi nu pe o to si Jesu ko da to ba lo wo ta mi na to bi asaju era nabi Muhammad sallallahu alaihi wasallam o ri pe ninu obi e sa lohun na wa Allah mo e kan ti omo aye sodo enikan to jun ranu ti se na dan ki yo ma da wa fa laamu iwo lo ti sin ni ajo o ti ka ti e pe ko to wole oko bi taye lajude won ti jalekun re nigba to si foko re nte na o ye ko loya si tori nkan kan tori omo ni awon mo ndagba tu olorun tan to para wa ma wa wo pe iwo olorun o wa bi marun meje mejo sile keko wa yanju nbe keko wa wulo nigba to ra lubarika lara mariama ni ko loko na un ko loko abi pe aboko kan to ko ni oko kan o fun ara re gbianju o koko so aye aye tolorun ni fe siun olorun ni to se na nu fakana fakana fi meru ohunina ai sara ile ko lo ni kijibiri inu ko lo fi ategun emi mi si latara aso to wo oluwa ni wa soda court bi kalimati rabbia mariama yi ninu to tun se ti won fi npe ni sodiko abi ko pe sidiko Mariama ninu ko ti Mariama nje nu nje sidiko anbo nibe to ba ti ri awon oruko yen mu dani lo sise le lori Mariama nje sidiko eni to olo eni to gba nkan lododo lobi soda court bi kalimati rabbia o gba oro Olorun o gba tayan o gba fọlọrun tayan o joko tọlọrun tayan orisirisi itan Mariama to ba ni la fe towo bo a le ku nbe eko to kan nbe nbe la fe ka mu iya to lohun ko si Mariama iya to lagbara ni lati kekere Allah oluwa ni soda koti iwo e iwo gboro Olorun gbo eh kirun e ko si nto ma se eh de se bada o tun ya yakuya Olorun Mariama e wa kutubi wa kana timina eko ni ti oluwa ni wa kutubi gbogbo awon tira to ti sawaju Mariama ni gbagbo nu e o protect ara re o moju to ara re ko lo ara re ninu kulo eyin oni kan ko wa ka le ti mi na le ko ni ti ina to fi pe Mariama ni ko ni tat Allah ina ko ti Mariama nje nu ko ni tat eni to tan sinu Olorun tara to ni fi Olorun tan tara o ni nawo Olorun ko na se si o to ba nawo Olorun Olorun ni na se si o owo to na si na ni o na si o to ba file nawo Olorun to wa ri pe aye wa nwo pe ah laduru bo se ri ki wa bo Olorun se a na se si o a je pe lo wo lo a ri koro re nu Allah a ri koro re tabi ko ja si pa won kan ni won ti gba lohun nkan yen ledi o Olorun bi Maria ma bo ti ri nu ni obi erin alubarika ni asaju eda nabi wa Muhammadu sallallahu alaihi wasallam anabi na da si oro obirin re anabi ni aduniya kullu wa matahu anabi ni gbogbo ntin gbogbo aye yenyen matahu igbadun ni wa khairu mata'i dunya alimara'atu salihah anabi ni gbogbo ntin be laye yenyen igbadun ni sugbon yi to lore ju ninu igbadun aye yi ah oni alimara'atu salihah obinre iyawo re baye ri oba se ri obin to ba fe ni abaye bayi omo oba ti ri obin to ba fe ni koda bayi oko oba ti ri anabi to tesi waju anabi ni arbahum min as-saada awon kan merin kan tin be ninu orire tan ba ni lagbaje olorire ni anabi ni ewo nkan merin lara re Allah te ba ti ri merin ko sinu olorire arbahum min as-saada ala ko nbe ni al-maratu salia obirin re te ba ah ara te oba ti fe yawo re oko ku orire to do ti fe yawo re gbogbo orire yo ku ni hotel Allah awon to ba ti fe yawo re o sa gba ko wa ni ma se kanu le wa si un ibugbe to gbaye eyin meje e wa nsunu yara kan ko sinu orire o ah emi o like ki ma lo ki mo emi o like comfort ni a ko sinu orire eyin meje nu yara kan je almaskanu alwasi' ibugbe to gbaye ninu po iyan jo lori ire ni Allah
walijaru salihu atalabagbere ti e salabagbe ti ora igbo sari ti o to ra gbo sinu Allah kesi alabagbe baun alabagbere awon to ba n bagbe ba ti jara bagbere si ini o ditami bi ni ajo aye re o se ya si Allah alabagbe ti o le yo 1000 ijo lo debi ton lo boro walimar kabule anihu ati nkan gun to rorun afa ti ese nkan gun ti o lo mo bi ti ondo ere leyin laaro to ba fe mo lo Allah no mo bo ti o mo se fin kula koda anabi to jamo wi pe awon nkan meyin kan tun be to se pe mina shakowa ninu ori ibu lo wa awon mere ni nitori akoko o wa nje idakeji gbogbo nta kale nje idakeji gbogbo nta kale awon kan bo nsi olon lere won ni ya rasulallahi ire o si olon ayu nisai khairun ora yawo ati egbo gbo awon ilere moto re iya obin wo lobin re anabi salaye fun a ayu nisai qala lati anabi ni obin re to se pe allati tasurruhu iza nasara ile to se pe to ba wo bayi ah inu ri o si mo dun tasurruhu iza nasara mo npara ba wa bi ohun o ni tumo to jinle wa tuti ru iza amara en to se pe to ba pa lase ba n se nkan ba ile o yo si se yo si tele ti se nti ta lo n ba wi kini to ba ti je pe ru iyawo to soro fun pe ba n se bayi o ti so bin fe inu qualities ti a fi tana bi fi define obinre ni pe to ba pa lase yo te lase re un olohun wa de si pada fo na la ro mo pe pa won mo ri o wa yan gbogbo to n se un esan n bo eleketa nibe o le to se pe wala tukhallifu fi nafsiha wala fi malihi bima yakrahu ke ya pare ke oni ma lo bayi ko ma lo bayi ibi to ba nlo ni o ma nlo ko si ni ya pare nu dukia re kini dukia mi mo gbe fe ni kankan o ko to do ti fi se sara mo ti buraisi abo marun fun ya lagbaja o to si ti fofile pe kini o le ta wa na je ko ni ya pa won wa ni won ba na bi lere pe mejeji ni o ye wa daada bo bo la se bo iru obirin wo lo bere pe eyan o ma wo ti ni eyan o si ma dun won ni ise wa nbe nbi eleyan daada obirin yen gbodo wa aye lati study oko re pe kini ma dun oko ohun ninu boya latara so wiwo ni wa to ko de wa nule ohun wa so bi meji meta po mara won boya ke doko re pe won se ma ri bi arugbo bayi boya ninu onje jije ni nipa iru onje woni ma dumoko mi nu iru ni gbogbo ru nkan ba ni obirin gboro take time we lati mo kini nti mo se kini o kini nti mo dun oko kini nti mo dun mo oko hun ninu Allah eri nitori akoko wa ti o to nkan nitori akoko wa ti o to nkan e ko po ninu igbesi aye Maryam ta le ko pupo ta le katan afa ojogbon ohun na dasi amo tori pe ojo ti lo a tun pada wa logo olohun inshallah sikani peace radio inshallah lati wa yanju oro yi ati lati tesiwaju lori e eti ajo gbo loni olohun mo se ni balejo bu fe ni kankan wa amen olohun je o se lo fun wa amen olohun je a le mu lo awon ta so na lilo re olohun je o ja si orun fa wa na amen oludasile ile ise yi alhaji wa nu'man ahmad rufai oke are olohun mo je o baje fun won amen mo dojo adura ti gbogbo tan fi olohun ba se fun won amen brother wa tan ba se to yi loni te fi n gbo wa daada Allah mo dojo adura teyin na o gbogbo teyin na fi Olorun se fun yin wala subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin wa la hamdu lillahi rabbil alamin Peace Online TV ni owo ma pe kuro Peace Online Radio ni owo ma pe kuro Magbe kuro chowo magbe kuro papa bara ra ilu peace television to ko ni lo pa iroyin to pe si o le ta te o ni ariya lori sirisi sport ere idaraya koso asa ibile wa
papolowo oja kachebuba eja yekun oyolo ni keje kajo magbo yakari la walonga kala expressway oyole extension ni badon la wa bis television jowo magbe kuro bis online tv jowo magbe kuro bis online radio nyo pa magbe kuro.